Babatunde o, Babatunde. Òkú ọdún o. Olóríire. Òkú ọdún o. Wà á ṣe púpọ̀ ọdún láyé. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Àpáta dé, àpáta pàrẹwì dé. Babatunde Solomon. Olúmáyọ̀wá Àjàní ló ń sọjọ́ ìbí ẹ̀. Ó yẹ ẹja bá dúpẹ́ ẹja kí gbogbo ọdún o. Onínúure olúwa ààrẹ adúmáradá. Akéré mọ̀ṣẹ́dì sápò ibi àpò gangan ni òṣètú aláṣẹ ilé epo. Ọlọ́jọ́ ìbí máa wọlé maraba máa gbẹ́sẹ̀ lẹ́yọ̀ kankan olóríire. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló máa jíjó èyí torí pẹ̀lẹ́ kùtù lè jò ń kọ̀pẹ́. Ijó ló mọjó ayọ̀ ló mọyọ̀. Òní lọ́dún rẹ̀ abọ́ dúpẹ́ o. Ọlọ́jọ́ ìbí èmi ó máa kí ọkìọ̀ bí ológun ẹrú wọ́n sì máa kí ọkìọ̀ bí oníwọ̀fà ọgbọ̀n. Lórí bọ́dún bá dé ọlọ́dún ní mọ́dún tiẹ̀ lọ́dún oyin mọ̀ tiẹ̀ náà fara èjòlá mọ̀ tiẹ̀ náà pààyè kò ló mọ̀ tiẹ̀ lálárèrè. Ọmọ lọ́fà mọ́jọ ọmọlé Ibrahim Ayọ̀ọ́lá bàbá olóríire tó dolóògbé jẹ́ sí kólúwọ̀ ọba kó délẹ̀ fẹ́ ríire. Ọmọ mẹ́tàjọ́lá Felicia ìyá oníwà tútù bí àdàbà Ìkẹ́rẹ́ Èkìtì nílé ìyá rẹ̀ ọlọ́jọ́ ìbí wọn kó máa dẹ́sẹ̀ kó máa tèṣù mọ́lẹ̀. Lọ́jọ́ ìbí ẹni tá a bá kíni níṣẹ́ làátún kíni. Ó yẹ járe lé bàbá rẹ̀ ìwọ lọ́mọ Ìyẹ̀rú Ọ̀kìn ọmọ ọlọ́fà mọ́jọ ọmọ lálọ́mí ọmọ abísújó orúkọ ìjàkadì lóró tọ̀fàtọ̀fà ìwọ lọ́mọ ìjàkà tí wọ́n jà lọ́fà níjọ́ ọjọ́ sí. Ọlálọ́mí ojú ta ló ṣe ìjà yìí sojú ebè lálà ó sojú poro nínú oko ó sojú agbélẹ̀ yàrá ó sojú lákùnánà kọ̀rọ̀ ìbá sojú olóko lóko ìbálàwọ̀. Ìwọ lọmọ láàrẹ ọmọ búre ọmọ péré láàrẹ búre péré ọkọ ògbẹ́dọ̀jú kan torí bọ́kàn bá jọ̀kan ogun ní dálẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ lálọ́mí tí mo dá sàlà lápá Ìyẹ̀rú Ọ̀kìn mo dá sàlà lọ́bẹ̀ bí ògbó mọ́làmí o. Ọlọ́jọ́ bí ṣùgbọ́n mọ́jàbí ó jinlẹ̀ lápá mi. Ìwọ lọmọ alukóso ọlọ́pàá ẹgbẹ̀fà ọmọ alubẹ̀bẹ̀ ọlọ́pàá ẹgbẹ̀je. Ìwọ lọmọ alukírìndínlé ọlọ́pàá ẹgbẹ̀dínlógún ọmọ ìjàkadì lóró tọ̀fà. Ìrìn ayé ò lè pápá kan kò láíláí bá a bá nílé bàbá dandan ní ká nílé yeye. Ọmọ mẹ́tàgbé ọlá Felicia Ìkẹ́rẹ́ Èkìtì nílé ìyá rẹ̀. Ìwọ lọmọ olókè méjì takọ́tabo olóṣùtà lọ́rùn kẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ̀ ń bàbá òkè. Ìwọ lọmọ àbágbàmí ìwọ lọmọ èyégbàmí ìwọ lọmọ àdàdà fíafíà lápá fáàrí ìwọ lọmọ ojúkè fojú lẹ́nu ìwọ lọmọ ẹkùn ìwọ lọmọ ẹrùkúlì ìwọ lọmọ Ìkẹ́rẹ́ kẹtẹ oníyàánì. Ọlọ́jọ́ bí ó sọjú èyí ó ṣèlú ìsìn olúwa ti bẹ tẹ́bi rẹ̀ bẹ wéréwéré ladìyẹ tó pé mọ́ bọ̀ ìwọ ó máa lọ re ó sì máa bọ̀ re ó ní báwọn tójú lẹ̀ mọ́lẹ̀ ó ní ṣàìsàṣò ò ní ṣe ọ́ ó ní jìyà ìyà ò ní jẹ ọ́ lágbára lọ́wọ́ Olódùmarè ọba. Ire lójú owó rí ire ní ọmọ sojú rẹ lódìdí lólu gbogbo bìí ti ní gbogbo ọmọ aráyé ká máa fi lé ńláńlá jì ọ́ o lódìdí lólu gbogbo pátá rẹ jìrì. Ọlọ́jọ́ ìbí òkú ọdún gbogbo àwọn ènìyàn rẹ olóríire pátá ni wọ́n ní kí n máa kí ọ wọ́n ní bó ti sọjú èyí o wàá ṣe púpọ̀ lókè pẹ̀. Tábà wá béèrè wípé ta ló kọrin ewì fọlọ́jọ́ ìbí ẹ sọ fún ọ pé àpáta ewì ni. Tó bá wá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹnikẹ́ni ọ̀hún pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi. Mo gbéra pa ó dìbí tá a forí mi sọlẹ̀ sí ibi ojúmọ́ ti mọ́ lérègbè ilẹ̀ kílẹ̀.